Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Amen. Amen. Children of God, I welcome you to another glorious Sunday. Welcome to the presence of the Most High God. Join us as we will be singing to honor our God, to exalt His holy name, for His goodness and mercy endureth forever. Láyé àti lọ́run, ẹ gbé Jésù ga, ẹ pòkìkí orúkọ rẹ̀, ẹ forí balẹ̀ fún. Láyé àti lọ́run, láyé àti lọ́run, ẹ gbé Jésù ga, ẹ gbé Jésù ga. Ẹ pòkìkí orúkọ rẹ̀, ẹ forí balẹ̀ fún. Ẹ pòkìkí orúkọ rẹ̀, ooo. Ẹ pòkìkí orúkọ rẹ̀, ẹ forí balẹ̀ fún. Ẹ jẹ́ kí a lọ síwájú Ọlọ́run wa. Ẹ jẹ́ kí a lọ júbà rẹ̀. Ẹ jẹ́ kí a pòkìkí orúkọ rẹ̀. Láyé àti lọ́run, ẹ gbé Jésù ga. Ẹ pòkìkí orúkọ rẹ̀. Ẹ forí balẹ̀ fún. Láyé àti lọ́run, láyé àti lọ́run, ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga. Ẹ pòkìkí orúkọ rẹ̀. Ẹ pòkìkí orúkọ rẹ̀. Ẹ forí balẹ̀ fún. Ẹ̀yin áńgẹ́lì ọ̀run, ẹ bá mi wólẹ̀ fún. Ẹ̀yin áńgẹ́lì ọ̀run, ẹ bá mi wólẹ̀ fún. Ẹ bá mi wólẹ̀ fún. Òun ló lórí àwọn áńgẹ́lì, ọba àwọn ọba, alóore o. Òun ló lórí àwọn áńgẹ́lì, ọba àwọn ọba. Ẹ sọ tìkú rẹ̀, ẹ sọ tàjíǹde rẹ̀. Ẹ sọ tìkú rẹ̀, ẹ sọ tàjíǹde rẹ̀ o. Ẹ sọ tàjíǹde rẹ̀. Ẹ sọ bó ti ń bẹ̀bẹ̀ lókè fún ìràpadà wa. Ẹ sọ bó ti ń bẹ̀bẹ̀ lókè o. Ẹ sọ bó ti ń bẹ̀bẹ̀ lókè fún ìràpadà wa. Níbikíbi tí o wà báyìí, máa yin orúkọ Ọlọ́run lógo níbi tó wà. Máa gbé Ọlọ́run ga. Máa fìyìn fún. Máa fìyìn fún. Gbọ́ bí mo ti ń kọ orin ìyìn rẹ̀. Gbọ́ Olúwa mi o. Gbọ́ bí mo ti ń kọ orin ìyìn rẹ̀ o.
mo fà mí, mo fà mí, jẹ́wọ́ Jésù, mo fẹ́ kàn mí wọlé fún. Láyé àti lọ́run, ẹgbẹ́ Jésù ga, láyé àti lọ́run, láyé àti lọ́run, ẹgbẹ́ Jésù ga, ẹgbẹ́ Jésù ga. Ẹ pò kìkì orúkọ rẹ̀, ẹ forí balẹ̀ fún. Ní o Ọlọ́run Elédùmarè ọba ògo, ìwọ ni o Ọlọ́run àwé máa yẹ̀ wò ayé ká tó dáyé lẹ́yìn sí wa ká tó dá ọ̀run ká tó dá ọ̀run lẹ́yìn sí ìjọba Ọlọ́run bàbá Ọlọ́run bàbá. Jọba lọ, máa jọba lọ, Olúwa nínú ayé mi, máa jọba lọ, Ọlọ́run alààyè. Sọ fún Ọlọ́run kó máa jọba lọ nínú ayé rẹ. Sọ fún Ọlọ́run kó máa jọba nínú iṣẹ́ rẹ. Sọ fún Ọlọ́run kó máa jọba nínú ọ̀nà rẹ. Sọ fún Ọlọ́run kó jọba ní ìgbéyàwó rẹ. Ọba tá ò lè lóye, alágbára tá ò lè ṣẹ́gun ní ìjọba rẹ̀, ìjọba rẹ̀ kò orí èyí o. Níbi tí ó wà bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mo dúpẹ́ ìwà láàyè mi. Àlàyé ọkàn nìkan ni kò sọ̀rọ̀. Torí o sùn lánàá ojí láàárọ̀ yìí. Kì í ṣe pẹ́ bí agbára rẹ. Ó yẹ kí o lè sọ̀rọ̀. Máa dúpẹ́ fún Ọlọ́run. Kì í ṣe ipá mi tàbí agbára mi. Máa gbàdúrà. Ni mo fi ṣe ohun tí mo ń ṣe láyé. Ọlá Ọlọ́run ọlá Jèhófà o ló sọ mí dẹni tá ń gbé gẹ́gẹ́. Dúpẹ́ lórí ayé rẹ, dúpẹ́ lórí iṣẹ́ rẹ, dúpẹ́ lórí ìgbéyàwó rẹ, dúpẹ́ lórí àwọn ọmọ rẹ. Ìṣe ipá mi tàbí agbára mi ni mo fi ṣe ohun tí mo ń ṣe láyé. Ọlá Ọlọ́run ọlá Jèhófà o ló sọ mí dẹni tá ń gbé gẹ́gẹ́. Dúpẹ́ ipò tó wà. Àwọn kan fẹ́ dà bó o ṣe rí yìí, wọn ò lórí ọ̀fẹ́ tó ọ. Dúpẹ́ orí ọ̀fẹ́ tí Ọlọ́run fi sínú ayé rẹ̀. Máa kọ̀mpléènì ohun tí o ò ní. Ò bá dúpẹ́ lórí ohun tí ọ̀run ṣe fún ọ. Owó tí mo ní kì í ṣàgbára mi.
Ìjáde ìwọlé mi agbára mi kọ́. Àwọn kan jáde wọn ò padà wọlé. Ọlá Ọlọ́run ọlá Jèhófà o. Ló sọ mí dẹ́ni tá a ń gbé gẹ́gẹ́. Gbogbo ohun tí mo ní o kì í ṣàgbára mi. Ẹ̀mí tí mo ń lò agbára mi kọ́ o. Ọlá Ọlọ́run ọlá Jèhófà o. Ló sọ mí dẹ́ni tá a ń gbé gẹ́gẹ́. Ò bá dẹ̀ dúpẹ́ o. Fìyìn fún. Ìlógo kí o ṣe lọ́ba. Olùdá ayé àti ọ̀run. Dúàdúà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ gbàdúrà kí o tó gbọ́ ọ̀rọ̀. Mo fẹ́ kí o pariwo. Agbára Ọlọ́run o, ó yá sọ bẹ́ẹ̀. Agbára Ọlọ́run o. Mo fẹ́ kí o pariwo ẹ̀ dáadáa. Mo fẹ́ pe agbára Ọlọ́run sínú ayé rẹ̀. Mo fẹ́ pè sínú iṣẹ́ rẹ̀. Mo fẹ́ pè sínú ọkọ̀ ayé rẹ̀. Pé kí agbára Ọlọ́run kó bẹ̀rẹ̀ iṣẹ́. Pariwo lẹ́ẹ̀mẹ́ta, agbára Ọlọ́run o. Ó yá. Agbára Ọlọ́run o. Agbára Ọlọ́run o. Agbára Ó yá Ọlọ́run o. wọnú iṣẹ́ mi. Wọnú ayé mi. Ó yá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Máa gbàdúrà. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Wọnú ayé mi lọ. Máa ṣe iṣẹ́ ìyanu. Wọ ọ̀nà mi lọ. Gbogbo ọ̀nà tó wọ́. Ẹ sọ ní títẹ́jú. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Máa gbàdúrà. Babalọ́lá ó ti lọ. Eléṣà lẹ́nẹ̀ lọ. Ó ti lọ. Ọ̀ṣọ́fà lọ. Ó ti lọ. Orémọládé lọ. Ó ti lọ. Agbára Ọlọ́run kò má débi kankan. Ó ń bẹ lọ́dọ̀ mi. Ó mọ̀. Agbára Ọlọ́run. Yes. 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 Babalọ́lá lọ. Ó ti lọ. Ọ̀ṣọ́fà lọ. Ó ti lọ. Agbára Ọlọ́run kò má rébi kankan. Ó ń bẹ lọ́dọ̀ mi. Ó mọ̀. Dúàdúà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yóò mọ̀ ṣó ti dí ọ̀dọ̀ ẹ. Bí agbára yẹn bá ti dí ọ̀dọ̀ ẹ kó dá ṣó ti dí ọ̀dọ̀ ẹ. Ó ti dí ọ̀dọ̀ Mo mi. fẹ́ sọ fún kó bẹ̀rẹ̀ iṣẹ́. Tọ́rọ lè dí ọ̀dọ̀ ènìyàn kó má bẹ̀rẹ̀ iṣẹ́. Ó lè dí ọ̀dọ̀ ènìyàn kó má ṣe ohunkóhun. A ó sọ fún Ọlọ́run báyìí. Agbára Ọlọ́run bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Agbára Ọlọ́run nígbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́wọ́ àwọn tó fẹ́ kọ́lé Olúwa. Àáké bọ́ sí omi. Aṣọ igi sí omi. Igi mú àáké wá sí òkè. Agbára Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Agbára Ọlọ́run ó ṣiṣẹ́ ní Íjíbítì. Ó lu àwọn àkọ́bí àwọn ọmọ Fáráò pa. Agbára Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Agbára yìí kọjá lórí òkun. Ó pín òkun ní ìyà. Agbára Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. A ó sọ fún Ọlọ́run. Olúwa lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára Ọlọ́run bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu nínú ayé mi sọ́jà àdúrà. Gbàdúrà. Babalọ́lá lọ. Ó ti lọ. Eléṣà lẹ́nẹ̀ lọ. Ó ti lọ. Agbára Ọlọ́run kò má rí ibi kankan. Ó bẹ lọ́dọ̀ mi. Ó mọ̀. Eli Jehovah. Yes, Lord. Ohun tí apá mi ò ká, agbára Ọlọ́run kápá rẹ̀ láàárọ̀ yìí. Sọ̀rọ̀ àdúrà. Agbára Ọlọ́run kò mà ríbi kankan. Ó
ó ń bẹ lọ́dọ̀ mi, mo mọ̀. Gbàdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Babalọ́lá lọ, ó ti lọ. Elisa Lene lọ, ó ti lọ. Ọ̀ṣọ́fà lọ, ó ti lọ. Orímọládé lọ, ó ti lọ. Agbára Ọlọ́run kò máa níbi kankan. Ó ń bẹ lọ́dọ̀ mi, mo mọ̀. Bàbá wa ọ̀run agbẹ́yìnká láàárọ̀ ìgbà ọpẹ́ wa. Àmín Jésù. Olúwa gba ayé wa. Àmín Jésù. Àjúbà yín lónìí, ẹ̀yin àpèjúbà hújà, alágbára ní Ṣónì. Àjúbà yín, a fi ìbà fún yín. Ẹ̀yin tí gbogbo àwọn àgbààgbà 24 fi adé wọn sílẹ̀ tí wọ́n sì ń tẹríba fún. Àjúbà rẹ láyé àti lọ́run. A gbé orúkọ yín ga. Olúwa gba ọpẹ́ kí o gba ìjúbà wa. Oh Lord. Bàbá gba ọpẹ́ wa. Olúwa gba ìjúbà wa. A yìn ọ́ lógo, ìwọ tí áńgẹ́lì ń sìn. Ní ìgbà gbogbo ni wọ́n ń tò yí ìtẹ́ rẹ̀ ká, wọ́n ń ké mímọ́ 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 mímọ́. A darapọ̀ mọ́ ẹgbẹgbẹ̀rún áńgẹ́lì láti ṣe mímọ́ sí orúkọ rẹ lónìí. Sí olùtùnú ọ̀run, Bàbá gba ọpẹ́ wa láàárọ̀. Àmín Jésù. A ti tún farahàn níwájú yín. Gẹ́gẹ́ bí ìṣe wa, a wá gẹ́gẹ́ bí ọmọ tí ń fi ọpẹ́ fún bàbá, ọmọ tó mọ rírì bàbá. Olúwa, gẹ́gẹ́ bí bàbá ò ti ṣe kí n kọ ọpẹ́ sí ọmọ rẹ̀ ní àyà, Olúwa gbọ́ ọpẹ́ wa. Àmín Jésù Kristi. Oníbọ́mọdé bá dúpẹ́ orí àná rí òmíràn gbà. A wá síwájú yín gẹ́gẹ́ bí ọmọ. Gbogbo ìṣe bàbá àti ojúṣe bàbá fún ọmọ, Ọlọ́run mú ṣẹ láàárọ̀ yìí. Àmín Jésù. Bàbá mú ṣẹ láàárọ̀ yìí. Àmín Jésù. Alágbára mú ṣẹ láàárọ̀ yìí. Àmín Jésù. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀. Àmín Jésù. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀. Àmín Ẹ Jésù. dábìrà láyé wa. Àmín Jésù. Ògo ni fún orúkọ yín. Hallelujah. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Hallelujah. Ó kéré fún Ọlọ́run wa. Praise the Lord. Hallelujah. Somebody, hallelujah. Hallelujah. Thank you, Father. Kí ọpẹ́ ló ń jẹ Olúwa. Olúwa ò kì í jẹ oúnjẹ. Bí mo rò fọ́, bí mo tẹ̀bà fún, kò ní jẹ́. Wákàtí 24 tó wà nínú ọjọ́ o. Èwo ló lò fún Olúwa? Orí yẹn bá ẹ̀mí àti ìwọ sọ̀rọ̀. Wọ́n ní kìkì ọpẹ́ ló ń jẹ Olúwa. Olúwa kì í jẹ oúnjẹ èyí tí a sè lórí iná. Bí a rò fún, bí a tẹ̀bà fún Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ, torí pé oúnjẹ kan ṣoṣo ló ń jẹ, èyí ni ọpẹ́. Wọ́n ní ọpẹ́ ló ń jẹ, kì í jẹ̀bà, kì í jẹ kọ́kọ́rẹ́, ọpẹ́ ló ń jẹ. Ó wá bèrè, wọ́n ní wákàtí 24 tó wà nínú ọjọ́, èwo ló lò fún Ọlọ́run? Ìbéèrè ní fún mi àti ìwọ. Wákàtí 24 tó wà nínú ọjọ́, èwo ló lò fún Ọlọ́run? Àsìkò ìsinmi kan la mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Gbogbo 24 hours mélòó ló lò fún Ọlọ́run? Bó bá jẹ́ pé o ò lójú mẹ́ta fún Ọlọ́run, o ti ń cheat ẹ̀. Of which I know for sure pé o ò lójú mẹ́ta. Ẹlòmíì ò dẹ̀ lò tó mẹ́ta fún Ọlọ́run. Nínú 24 hours yìí, 10 minutes péré lẹ́lòmíì lò fún Ọlọ́run. Tó bá ti gbàdúrà ṣúkẹ́ṣúkẹ́ láàárọ̀,
a tún gbà kan pẹ̀lú ìrọ́jú lálẹ́ ó parí náà nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ò wo ìwà wa, kò wo ìṣe wa, síbẹ̀ ó forí ọ̀fẹ́ rẹ̀ kárí wa. Ǹjẹ́ mo gbàdúrà fún ọkàn tó ṣàmì, ó mọ̀ ṣe ò sì pé, síbẹ̀ orí ọ̀fẹ́ lọ́lọ́run fi ń gbà ọ́. Orí ọ̀fẹ́ Ọlọ́run ò ní kúrò nínú ayé rẹ̀. Àmín Jésù. Amen. Amen. Láàárọ̀ yìí máa bá a sọ̀rọ̀ lórí àkórí kékeré kan. God will make a way. Ọlọ́run mi yóò la ọ̀nà. Mi ò mọ ìkóríta tó wà tó ti nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní kí n sọ fún ọ láàárọ̀ yìí, òun yóò la ọ̀nà, òun yóò sì ṣe ìyanu. God is always never tired of making ways. That is one of his hobbies. He likes to make ways, even in areas where there seems to be no way. That is the attitude of God. Ìwà rẹ̀ ni, ìwà ọ̀dẹ̀ kì í tètè foníwàlẹ̀. Ọlọ́run ò tí ì kúrò nínú ìwà pé kóun máa la ọ̀nà. Ọlọ́run máa la ọ̀nà. Ṣùgbọ́n a ní kí n bá wa sọ condition méjì kan. There are parts you have to play for God to make a way. I may be very brief this morning. There are parts that you have to play for God to make a way. For God to make a way for you in your areas of difficulty, one, you must believe that God. You must obey him. I repeat, you must believe him. You must obey him. You must trust him. And you must live in him. That is the first criteria. Láì jẹ́ wípé o gba Ọlọ́run tó ṣe ìlérí gbọ́, ìlérí ò lè ṣẹ. Fi ènìyàn fi ṣe àpèjúwe ọ̀rọ̀ yìí. Bí n bá sọ nǹkan kan fún ọ pé màá ṣe báyìí, bó o bá gbà mí gbọ́, ó ṣeé ṣe kí àgbàgbọ́ ẹ kó má jẹ́ kí nǹkan yẹn wá sí ìmúṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Ọlọ́run máa ń rán wòlíì sí ènìyàn láti sọ mẹ́sẹ̀jì fún. Wọ́n á sọ mẹ́sẹ̀jì yẹn fún ẹ. The moment tó dé ọ̀dọ̀ ẹ, ó ti fi àìgbàgbọ́, ó ti fi pa mẹ́sẹ̀jì yẹn lókun. Ìlérí yẹn kò ní wá sí ìmúṣẹ torí wípé ò gbàgbọ́. Hébérù sọ, ó ní ìjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí a ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Ó ní nínú rẹ̀ ni àwọn alàgbà ti ní ẹ̀rí rere. Gbogbo ẹni tó bá máa ní ẹ̀rí rere, àkọ́kọ́ ni pé wàá gbàgbọ́. Wàá gba ẹni tó sọ̀rọ̀ gbọ́. God will make a way. You must believe in that promise. You must dwell in that promise. You must trust the person that made that promise. And you must live righteously in his ways. The criteria for God to make a way is for you to dwell in his own way. When your ways are aligned with his own ways, then he will make a way. These are the difficulties a lot of us are having with God. Òótọ́ ṣé Ọlọ́run ṣe ìlérí ó ṣe. Wòlíì tó jíṣẹ́ fún ẹyẹ ṣé Ọlọ́run rán Ọlọ́run rán. Ṣùgbọ́n ní ìgbà tí mẹ́sẹ̀jì yẹn dé ọ̀dọ̀ ẹ, ó ti fi àìgbàgbọ́, ó ti fi pa mẹ́sẹ̀jì yẹn. Orin wa kan sọ̀rọ̀ nínú ìwé hymnbook yẹn. Mi ò rántí orí ẹ̀ tó bá lọ wò ní index. Àìgbàgbọ́ bìlà. From the index you get it. Ó ní àìgbàgbọ́ bìlà tèmi lolúwa. Ó dàpọ̀ máa ń kọ́ pé àìgbàgbọ́ bìlà tèmi lolúwa. Òun yóò sì dìde fún ìgbàlà mi. Kì í ṣá máa gbàdúrà, òun yóò ṣèrànwọ́. Yes, Kaori náà kí n gbọ́. Àìgbàgbọ́ bìlà tèmi ní Olúwa, yes. Hallelujah. Àìgbàgbọ́ bìlà
Tèmi ni Olúwa. Anytime you are reading the Bible and God is giving you a prophetic statement, má jẹ́ kí ìgbàgbọ́ pa mẹ́sẹ̀jì yẹn ní òkú. Ọ̀pọ̀lọpọ̀ tí a ń gbọ́ kò wá sí ìmúṣẹ torí pé àìgbàgbọ́ wà nínú wa. Pariwo àìgbàgbọ́ bìlà. Àìgbàgbọ́ bìlà. Wọ́n ní àìgbàgbọ́ bìlà tèmi lọ́lúwa. Yes. Wọ́n sì dé fún ìgbàlà mi. Òun yóò sì dìde fún ìgbàlà mi. Now this is the criteria. Ọjọ́ tí o bá ti gbàgbọ́, Ọlọ́run ò ní dìde fún ìgbàlà rẹ̀. There is a criteria that needs to be followed. Àìgbàgbọ́ bìlà. Tẹ́ ìgbàgbọ́ bá ti bìlà, wọ́n bá di ti Ọlọ́run. Tọ́lọ́run bá ti rí kó ti di tòun. Á wá dìde. So orin yẹn pé process ẹ̀ pé àìgbàgbọ́ bìlà tèmi l'Olúwa, òun yóò ṣe dìde fún ìgbàlà mi. Kì í ṣá máa gbàdúrà, òun yóò ṣèrànwọ́. Lọ́jọ́ mi, èfòyà kò sí. God will make a way. But before He will make a way, there are criteria that you need to follow. One, you must believe Him. You must obey Him. You must trust Him. You must live in Him. I repeat, you must believe Him. You must trust Him. You must obey Him. You must live in Him. You must trust Him. Trust Him. Just that song. Trust and obey. For there is no other way to be happy in Jesus but to trust and obey. Trust and obey. There is no other way to be happy in Jesus but to trust and obey. He has given that promise. The prophecy is out, but on your own end, you did not trust Him. You did not believe Him. You did not obey Him. A lot of people believe Him, but they refuse to obey Him. That is why promises are not coming to fulfillment. You must pass every stage of this criteria for the manifestation of power to come to pass. You must believe Him. You must obey Him. You must trust Him. You must live in Him. Ṣáàlì kan mẹ́rin yẹn tó o bá ti pàṣẹ ẹ̀ o lè rí ọwọ́ Ọlọ́run. Trust and obey. Hey. There is no other way to be happy in Jesus but to trust and obey. God will make a way. Àìgbàgbọ́ bìlà tèmi ni Olúwa. Òun yóò sì dé fún Òun yóò dìde fún ìgbàlà mi. Iṣẹ́ máa gbàdúrà. Now, lẹ́yìn tí àìgbàgbọ́ bá ti bìlà, ó di ti Olúwa. Ọlọ́run á wá dìde fún ìgbàlà ẹ̀. Ìyẹn ò wá ní pé torí pé o ti rí ìgbàlà ẹ̀ kó wá dẹnu pa. The Bible says, pray without ceasing. Kí ló sọ ń bẹ̀ yẹn? Kí ṣáà máa gbàdúrà. Kí ṣáà máa gbàdúrà. Òun sì ṣe ìrànwọ́. Òun yóò ṣe ìrànwọ́. Èyí ni wípé bí o bá gbàdúrà, Ọlọ́run ìbá máa gbé nínú yàrá ẹ kò ní ṣe kankan. Amen. Amen. I don't know if you are getting me this morning. Kí ṣáà máa gbàdúrà. Òun ó ṣe ìrànwọ́. Ìgbà yẹn ló máa ṣèrànwọ́. Kristi wà lọ́dọ̀ mi. Gbà tí Kristi wà ní ọ̀dọ̀ mi. Ìfòyà kò sí. Bí Kristi bá ń bẹ ní ọ̀dọ̀ ẹ, o ò ní ìbẹ̀rù, o ò ní ìfòyà. Yes. Bí ọ̀nà mi bá sú. Wá gbọ́,
bí ọ̀nà mi bá ṣú èyí ni pé bí òkùnkùn bá tilẹ̀ ń farahàn ní ọ̀rọ̀ mi tó ṣókùnkùn tí mi ò mọbi tí mo fẹ́ yà sí bí ọ̀nà mi bá ṣú yes. Ó sátọ̀ mi. Òun yóò ṣàtọ́ mi because you are living in him, you trust him, you obey him, you are doing his will. Òun yóò ṣàtọ́ mi. Iṣẹ́ àgbọràn ṣá. Condition. Kì í ṣá gbọ́ràn ṣá. Ó sì pèsè. So tí o bá ti gbọ́ràn kò ní pèsè. Bí ọ̀rọ̀ ọ̀nà mi bá ṣú ó lọ ṣàtọ̀ mi kì í ṣàgbọ́ràn ṣá òun yóò sì pèsè ìrànlọ́wọ́ gbogbo ẹ̀dá bá ṣàkí ọ̀rọ̀ tẹnu rẹ̀ sọ yóò borí dandan. Sọ̀rọ̀ kí n gbọ́. Kì í ṣàgbọ́ràn ṣá. Òun yóò sì pèsè. Òun yóò sì pèsè. Bí ẹ̀dá gbogbo sákí. Bí ìrànlọ́wọ́ gbogbo ẹ̀dá bá ṣàkè yìí ni pé bí gbogbo ayé bá kọ̀ tí wọn ò ṣe ìrànwọ́ fún ọ. Bí gbogbo aládùúgbò bá kọ̀ tán ni wọn ò ní ṣe ìrànwọ́ fún ọ. Bí ilé àti ọ̀nà bá kọ̀ pé wọn ò bá ọ ṣe. Bí ìrànlọ́wọ́ gbogbo ẹ̀dá bá ṣàkè yẹ́sì. Ọ̀rọ̀ tó tẹnu rẹ̀ jáde. Ọ̀rọ̀ tó ti ẹnu rẹ̀ sọ. Yóò borí dandan. Hallelujah! Mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹni tó ṣàmì mẹ́ta yìí. Mi ò mọ ìkórìtà tí wọ́n ti kọ̀ ọ́ sílẹ̀. Mi mọ ìkórìtà tó ti wá àánú títí tí ò rí. Bíbélì sọ pé ọ̀rọ̀ tí ẹnu rẹ̀ sọ yóò borí dandan. Lórúkọ Jésù, ilẹ̀kùn àánú ilẹ̀kùn ìbùkún ọ̀rọ̀ Ọlọ́run ṣì fún ọ lára. Àmín Jésù. Sọ̀rọ̀ díẹ̀. Ìfẹ́ tó fi hàn kò jẹ́ kí n rò pé. Gbọ́ ìfẹ́ tí ó fi hàn kò jẹ́ kí n rò pé Yóò fi mí sílẹ̀ ní yóò fi wàhálà. mí sílẹ̀ nínú wàhálà. Ìrànwọ́ tí mo sì rí lójoojúmọ́. Ìrànlọ́wọ́ tí mo sì ń rí lójoojúmọ́. Ó kì í láì pé mi ò lajà. Ẹlòmíì ò mọ̀ pé Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Ó jí ó sùn, ó jí oúnjẹ ó mu, ó tọ̀ lálàáfíà. Ṣé o mọ̀ pé ṣe ni wọ́n plug nǹkan mọ́ àwọn kankan tó lè tọ̀? Kí ló kà ní Vásílì? Ìfẹ́ tó fi Ìfẹ́ hàn. tó fi Kò jẹ́ kí n rò pé. kò jẹ́ kí n rò pé Yóò fi mí sílẹ̀ nínú wàhálà. yóò fi mí sílẹ̀ nínú wàhálà. Ìrànwọ́ tí mo sì rí lójoojúmọ́. Ìrànlọ́wọ́ tí mo rí lójoojúmọ́. Ó kì í láì pé mi ò lajà. Èmi láyà mi, èmi yóò lájà. Ó ní ìrànlọ́wọ́ tí mo sì rí ní ojoojúmọ́. Ó ń kí mi ní àyè pé èmi yóò lájà. Kí lóhun náà tó ń là kọjá? Èyí tí ó le, èyí tó rò wípé yóò ṣe òpin. Mo gbàdúrà Ọlọ́run olùrànlọ́wọ́ àwọn làjà láàárọ̀ yìí. Àmín Jésù. Ìrànlọ́wọ́ tí mo sì ń rí ní ojoojúmọ́ ó ń kí mi ní àyà pé èmi yóò lájà. Sọ̀rọ̀. Èmi yóò ṣekùn torí ìpọ́jú. Gbọ́ mi dáadáa ọmọ Ọlọ́run. Ohunkóhun tó wù kó máa là kọjá báyìí má kùn nítorí ẹ̀. Tàbí ìrora. Mo ń bọ̀ sà, Ọlọ́run wò ọ́. Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Ó ní èmi yóò ṣekùn nítorí ìpọ́njú tàbí ìrora. Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ sọ̀rọ̀. Mo mọ̀ rẹ pé àwọn ajagun yóò gbàlà. Mo mọ ọ̀rọ̀ rẹ pé àwọn ajogún ìgbàlà wọn kò ní ṣàìkọjá láàrin wàhálà. Ẹ tún bá sí ẹ̀ka náà. Mo mọ̀ rẹ pé àwọn ajagun verse 4 yẹn gbàlà. láti bẹ̀rẹ̀. Èmi yóò ṣekùn nítorí ìpọ́jú. Gbọ́ mi, ṣé ìpọ́njú ló dé bá ọ ló ṣe fẹ́ sí Ọlọ́run? Ayé kọ̀ ọ́ sílẹ̀ ló ṣe fẹ́ sí Ọlọ́run. Wọ́n gàn ẹ́, wọ́n bú ẹ, òun ló ṣe fẹ́ sí Ọlọ́run. Ó gbọ́ ohun tí àwọn ajẹ́rìíkú kọ yìí. Ó ní èmi yóò ṣekùn torí ìpọ́njú. Tàbí ìrora. Èmi yóò ṣekùn nítorí ìrora. Ó ti sọ tẹ́lẹ̀. Ọlọ́run ti sọ tẹ́lẹ̀. Mo mọ̀ rẹ pé Ó ní àwọn mo ajagun mọ ọ̀rọ̀ rẹ̀ fún àwọn ajogún ìgbàlà wípé wọn kò ní ṣaláìkọjá láàrin wàhálà. O ò ní ṣaláìla ìdí wàhálà yìí kọjá. Ṣùgbọ́n nǹkan kan ló lè mú ẹ dúró. Trust and obey him.
má jẹ́ kí wàhálà kó gbé ẹ kúrò níwájú Ọlọ́run rẹ̀. He has said it that he will make a way and nothing can change it. Yes. All you need to do is to follow the due process. Believe him, obey him, trust him, and dwell in him. Sorry, tó bá ti ní nǹkan mẹ́rin yẹn lọ́wọ́, kọ́kọ́rọ́ ló ní sà. Kò sí bí Ọlọ́run ṣe ní mú ìpinnu ẹ̀ṣẹ̀. Páàtì tiwa yẹn la ti ń fè. Páàtì tiwa yẹn o la ti ń fè. Especially part verse 4 yẹn, tó ka verse 4 yẹn. Èmi yóò ṣekú nítorí ìpọ́njú. Ọ̀pọ̀lọpọ̀ wa bá bá ti rí ìpọ́njú báyìí. Àálà ń gbàdúrà ṣùgbọ́n à ń kùn. Ọ̀tọ̀ ní ká kùn, ọ̀tọ̀ ní ká gbàdúrà. Bí nǹkan bá ṣẹlẹ̀ sódò wa ní Ọlọ́run eléyìí dẹ̀ wá ga báyìí o. Àdúrà kọ́ ló ń gbà yẹn o. Ẹ̀sà òun kùn ni. Bẹ́ẹ̀ni sà. Ìyàtọ̀ wà nínú ká gbàdúrà àti lamentation. We lament, we worry too much. À ń kùn. Ọ̀pọ̀lọpọ̀ wa ń kùn. Ọlọ́run dẹ̀ hate kí ènìyàn máa kùn. Ó ní èmi yóò ṣe kùn torí ìpọ́njú tàbí ìrora. Bọ́mbà ti ní wá lára ṣe la máa ń kùn. Kíkùn wa yẹn gangan ó máa ń bí Ọlọ́run nínú, ó dẹ̀ máa ń delay ọ̀nà tó yẹ kí Ọlọ́run là. Olúwa ló ní kí n tọ́ ẹ sọ́nà láàárọ̀ yìí kó lè mọ ibi tó ti ń ṣe àṣìṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń ṣe àṣìṣe púpọ̀, a dẹ̀ lọ́lọ́run ò gbọ́ àdúrà. Nítorí pé nígbà tí ìpọ́njú bá dé, nígbà tí ìdààmú ìjì bá dé, à ń kùn. Má ṣe kùn mọ́, máa gbàdúrà. Ó gbọ́ orin ẹni, ó ní rọ̀jú dúró má ṣe kùn. Dúró, rọ̀jú dúró má ṣe kùn. Dúró, dúró ṣàrọ̀, jù dúró má ṣe kùn. Bó bá ti ń kùn, òun fagilé májẹ̀mú yẹn. Ọ̀nà tọ́lọ́ ló ń fẹ́ là yẹn ṣe ló ń fagilé gradually. Èmi yóò ṣe kùn torí ìpọ́njú àti ìrora. Ọlọ́run ti sọ tẹ́lẹ̀. Àwọn ajógún ìgbàlà oníṣàláì la ìrora kọjá. Wọn ò ní ṣàláì kọjá nínú wàhálà. So wáyé tó ṣe kù? Mo gbàdúrà ẹ̀mí tí mú ọkùn ní àkókò ìṣòro, ẹ̀mí yẹn parẹ́ láàárọ̀ yìí. Àmín Jésù. Sọ̀rọ̀ díẹ̀. Ó ti sọ tẹ́lẹ̀. Mo mọ̀ rẹ̀ pé àwọn ajógún ìgbàlà wọn kò lè ṣe láì kọjá. Ẹ̀dá kò lè sọ kíkọ́ Gbọ́ mi o, ìwọ tó ń kùn, ẹnìkan ti la nǹkan kan kọjá rí, èyí tí wọ́n ò tí ì là kọjá. Ó ní ẹ̀dá kò lè sọ kíkorò aago tí olùgbàlà mú kí ẹlẹ́ṣẹ̀ lè yè. Kí ẹlẹ́ṣẹ̀ lè yè. Now, ẹni tó mú aago kíkorò yìí kò ṣẹ̀. Ẹni tó mú aago kíkorò yìí ò ní lárí tó. Ẹni tó mú aago kíkorò yìí ọba ni. Ó bọ́ aṣọ ọba ẹ̀ sílẹ̀. Ó fi adé ẹ̀ lẹ̀. Ó fi ìtẹ́ ẹ̀ lẹ̀. Ó wá sí ayé. Ó mọ ohun tó ń ṣe torí òun gangan ni Alpha. Ó mọ ìbẹ̀rẹ̀ ẹ̀. Ó mọ òpin ẹ̀. Ìwọ ò mọ bẹ̀rẹ̀ ẹ̀. Ó mọ òpin ẹ̀. Ṣùgbọ́n ẹni tá à ń sọ yìí, ó mọ bẹ̀rẹ̀ ẹ̀. Ó mọ òpin ẹ̀. Síbẹ̀ ó mú aago kíkorò. Ó ní ẹ̀dá kò lè sọ kíkorò aago tí olùgbàlà mú kí ẹlẹ́ṣẹ̀ lè yè. Yes. Ayé rẹ̀ tilẹ̀ burú ju tèmi lọ. Ayé rẹ̀ tilẹ̀ burú ju tèmi lọ. Ń tọ́ sọ́mọ̀ yẹn rèé. Ṣé o mọ̀ pé ìgbé ayé tó ń gbé ó dáa ju ìgbé ayé tí Jésù ń gbé nígbà ayé ẹ̀? Jésù ò ní ìyàwó, kò bímọ, ó rìn káàkiri. Ìjọ lè gbégbé ayé bẹ́ẹ̀. Jésù ò ní mọ́tò, ìwọ ní báyìí. Kò gbénu èsì, ìwọ ń gbénu èsì. Òun lọ káàkiri from pillar to pole. Ó ní ayé rẹ̀ tilẹ̀ burú ju tèmi lọ. Jésù ká lè jìyà. Bó ṣe jẹ ìyà, Kémi sì máa sọ. ìwọ dẹ̀ ló jọmọ yẹn, ìwọ ibo ni wọ́n fẹ́ sátò, ibo ni wọ́n fẹ́ sáde. Now ìyà tó ń jẹ, bí ìyà tí Jésù jẹ bó bá lè di ògo fún, ó dájú pé ìyà tó ń jẹ yìí máa di ògo fún wọn náà. Àmín Jésù. Ohun tó ní láti ṣe ni kí máa tẹ̀lé ẹni tí òun tẹ̀lé lẹ́yìn, èyí tí ń ṣe Ọlọ́run. Nítòótọ́ ó máa lá ọ̀nà, but there are criteria that you must meet. Amen, somebody. Amen. John 15 verse 7. Kọ́kọ́rọ́ méjì ni mo máa fún wa. Kọ́kọ́rọ́ àkọ́kọ́, for God to make a way, you must believe him, you must obey him, you must trust him,
You must dwell in him. That is the first key. After I give us the second key, we'll pray and we'll round it up. Bẹ́ẹ̀ bá ń gbé nínú mi. Now, you must believe him. You must obey him. You must trust him. You must dwell in him. Jesus said, if you dwell in me, yes. Tí ọ̀rọ̀ yín bá sì ń gbé nínú yín, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé nínú yín. Bí ẹ bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín. Ẹ ó gbé ohunkóhun tí ẹ bá fẹ́. Ìgbà yìí làdúrà máa ní ìtumọ̀ sà, ẹ sà. Èèyàn kì í dédé pray. Bí ẹ bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun ní ọ̀dọ̀ bàbá. Aha. A ó sì ṣe fún yín. Hallelujah! Hallelujah! Bó o bá gbé nú 41 days lórí òkè, Ọlọ́run mọ̀ pé kò ní ní ìtumọ̀. Mọ́mọ́, are you with me? Yes, sir. You must understand the process. If you miss the process, you can't get results. You know how to make eba, right? Yes, sir. Okay, tell me how you make eba. How do you make eba? You boil hot water. That's the first thing you do. Then when the water starts boiling, then you get your gari. You start sprinkling it, right? When it fills the pot or the bowl, then you stir it together. There's a process, right? Yes. Now, let us look at it from this angle. If you miss this process, let's say you refuse to boil the hot water first and the water is cold. Let's say you even brought it out from the fridge. So you miss stage 1. You have your gari, you have your everything, then you pour the gari in the cold water. Begin to stir it from today till next week. Will you get Emma? No. No, sir. That is the problem. Yeah, go Gary. You get Popo Gari, Abi? Yes. That is the problem with us. You cannot fast track God. God is a God of process. When you miss that step, you have to go back. You redo it again. Because if you don't do it again, you can't get the result. This is the problem. There's no shortcut. But most of you like shortcuts. Wole eba mi se ma worry lora candle meje wa ironu wa nbesa. There's no shortcuts. You'll just be wasting candle. You know, most of you believe so much in candles. You believe in candle. Candle kolo mashisa. If you fail to follow that process of God, nothing will happen in your life. I was praying in a church one day, but what shall the candle done? Egbe candle le, egbo lecture yi, ohun tẹ́ ní dàtí gbọ́ tẹ́ máa ṣe ẹ mọ̀, kì í ṣe ká máa di candle káàkiri. No. It is not by candle. It is not by Ìṣẹ́gun. No. When God is speaking that I will make a way, there is a criteria that follows. If I must make a way, these, and these are what you need to do in your own end. Obey him, believe him, trust him, and live in him. When you begin to live in him and he lives in you, that is when you ask and he will answer. If you don't live in him and he doesn't live with you, if you pray 41 days on the mountain, it will not be harder. John 9:31 said something. Don't close that John 15, but look at John 9:31. Can you read, please? Ó ní àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti. Àwọn mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Ó ti tó bẹ́ẹ̀. Àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan bá ṣe olùfọkànsìn. Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsìn. Àwọn tí ó bá ṣiṣẹ́ ìfẹ́ rẹ̀. Bí ẹnìkan bá ṣe olùfọkànsìn sí Ọlọ́run tó sì ń ṣe ìfẹ́ rẹ̀, òun ni Ọlọ́run á gbọ́ tiẹ̀. Now, kí ló fi yàtọ̀ sí tó kà ní 15:7 lẹ́ẹ̀kan? Live in him and he lives in you. Process. That is when you can ask of the Father and the Father will do it.
So, if you are not living in him, you are regarded as ẹlẹ́ṣẹ̀. John 9:31 says, ó ní àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ olùfọkànsìn, báwo la ṣe mú olùfọkànsìn? You live in him. He lives in you. Olùfọkànsìn nìyẹn. Wàá rí ní 4:22 ó ní wákàtí náà ń bọ̀ wá ó dé tán nísinsìnyí nígbà tí àwọn olùfọkànsìn yóò máa sin baba. John 4:21-22. John 4:21-22-23. Yes. John 4:21. John 4:21. Jésù wí fún pé gbàmígbọ́ obìnrin yìí. Kàwé. Wákàtí náà ń bọ̀. Wákàtí náà ń bọ̀. Wọ́n dé tán ní ìsinsìnyí. Yóò ṣe lórí òkè yìí tàbí ní Jerusalem ẹ̀yin ó máa sin baba. Ẹ̀yin sì ohun tí ẹ̀yin kò mọ̀. Bẹ́ẹ̀ni. Àwa sọ ohun tí àwọn mọ̀. Nítorí ìgbà àti ọ̀dọ̀ àwọn Júù wá ni. Sáré. Ṣùgbọ́n wákàtí ń bọ̀ ó sì dé tán nísinsìnyí. Wákàtí náà ń bọ̀ wá ó dé tán nísinsìnyí. Nígbà tí àwọn olùsìn tòótọ́ yóò máa sin baba ní ẹ̀mí àti ní òtítọ́, nítorí irú wọn ni baba ń fẹ́ kí ó máa sin òun. Ẹ̀mí ni Ọlọ́run, àwọn ẹni tí ń sìn kò lè ṣaláìsìn ní ẹ̀mí àti ní òtítọ́. Ó ti tó bẹ́ẹ̀. Àwọn olùfọkànsìn ni àwọn tó bí ẹ nìyẹn, àwọn tó trust ẹ nìyẹn, àwọn tó believe ẹ nìyẹn, àwọn tó ń dwell in him nìyẹn. Wọn ò ní ṣaláìsìn ní ẹ̀mí àti ní òtítọ́. Then tó ń bá ti pass ibẹ̀ yẹn, tó ń bá pe Ọlọ́run, Ọlọ́run á gbọ́. Amen. Amen. Mark 6:38. If you don't believe him, you can't enjoy him. Mark 6:38. He said unto them, Ó sì wí fún wọn pé, how many loaves have ye? Go and see. God will make a way. What happened here was Jesus was preaching, and he observed that people will be hungry by now. Read from verse 35 or verse 34 so that we can understand it. And Jesus, when he came out, Yes. saw much people Ó rí ọ̀pọ̀ ènìyàn. and was moved with compassion Àánú wọn ṣe é. because they are as sheep not having a shepherd. Yes. And he began to teach them many things. Yes. And when the day has now far spent, Sáré. his disciples came unto him and Bẹ́ẹ̀ni o. said, this is Ibi a ìjù set ni place, èyí. and now the time is far past. Ọjọ́ bù lọ́tán. Send them away, that they may go into the country round about. God does not want to send anybody away empty-handed. That is his own way of doing things. God, when you come to him wholeheartedly and you do his will, you can't go back empty. He will always make a way. Even the disciples, they did not understand his ways. They said, send these people back home. Yes? And into the villages, Yes? and buy themselves bread, Uh-huh. for they have nothing to eat. Yes? You answered and said unto them, Jésù wí fún ọ pé, give ye them to eat. ẹ fún wọn ní oúnjẹ. And they say unto him, Wọ́n sì wí fún pé, shall we go and buy 200 penny worth of bread uh-huh. and give them to eat? Yes? He said unto them, Ó wí fún ọ pé, how many loaves have ye? Go and iṣu see. àkàrà mélòó ni ẹ ní níhìn yìí? And when they knew, they say 5 and 2 fishes. They had just 5 loaves of bread and 2 fishes. God will make a way where there seems to be no way. He walks in ways we cannot see. He will make a way for me. He will be my guide. God will always make a way. Ọ̀nà tí ò retí kó máa gbà ló máa gbà. Now they had just 5 loaves of bread and 2 fishes. And here we have 5,000 people. Is it possible under human reasoning that this will be enough to feed 5,000 people? But God will make a way. Say, God will make a way. God will make a way. Read from verse 39.
And he commanded them Ó wí fún wọn pé, to make all sit down by companies upon the green grasses. yes, And they sat down in ranks, by hundreds and by fifties. yes, And when he had taken the 5 loaves and the 2 fishes, he looked upon to heaven and blessed ó gbé sókè ó sì súre. and brake the Ó loaves sì bú iṣu àkàrà náà. and gave them to his disciples Ó sì fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. to set before them. And the 2 fishes divided he among them all. And they did all eat. And Gbogbo wọn sì jẹ, and wọ́n were sì filled. yó. Mo pa láṣẹ. Lórúkọ Jésù ní ọ̀nà àrà wá jẹ àjẹyó lọ́dún yìí. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ọjọ́ tó máa lò láyé ebi ò ní pa ọmọ. Àmín Jésù. They ate and they were full. And after that, they had remnants of 12 full baskets. Say, God will make a way. God will make a way. Now listen, you know why that miracle was possible? You know why? They believed him. They trusted him. When he said they should sit down, nobody queried that, kí la fẹ́ jẹ, ṣé iṣu àkàrà márùn-ún ni àbí orí máì tí ó ti ń yí ni? If it's now, I know you ọmọ ọjọ́ wàá sọ bẹ́ẹ̀. Kí ló wá ń ṣàlàgbà iná dà pé alàgbáyé àwẹ̀ tí ń gbò torí n tó ń sọ yìí ò make sense. You'll be the first person láti sọ pé kò make sense. But let me tell you, you are killing the miracle of God by those statements. You are killing the miracle of God by your complaints. God will never make a way in the midst of complaints. When you murmur and complain and you are full of doubts, God will never do a miracle. They believed him. They sat in hundreds. 2 fishes. They did not complain. They didn't ask questions. They were following him dogmatically. If you can follow God dogmatically like a fool, that is when you see a miracle. Anybody gbọ́n kò kéré nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run. Are you doing? Yeah. When you are wise, very wise, you may not get something from God. The foolish people tó ń ṣe bí ẹni tó gọ̀, àwọn náà rí nǹkan gbà jù lọ́dọ̀ Ọlọ́run. Because gbogbo nǹkan ló máa fi ọgbọ́n ayé yìí digest. Tí professor bá wà ní ìgbéyàwó Cana ní Galilee ibi tí Jésù ti ní kí wọ́n pọn mi, á sọ fún wọn pé kò make sense. Yeah, how can you fill these jars with water and you say you want to turn it to wine? He will tell them it doesn't make sense because the professor is wise. But we've been in your ayé we're in a lot. And the water in the jar turned to wine miraculously. If a professor of physics were there in the days of Elisha when he threw that stick into that river, he will tell you the law of magnetism is against what you are trying to do. He will bring out his book. In the law of magnetism, like charges attract, unlike charges repel. He will be quoting laws. And the moment you start to choose the laws of this world, you are ruining God's miracle. The professor of physics will tell you, well, the law of magnetism will not work. How can you throw a stick in water and an axe will come up? It's not possible. If there are professors at the Red Sea, they will tell Moses is running mad. Now, how possible you stretch a staff and this water will split into 2? When you are too wise, you may be affecting God's miracle. When you are too brilliant, you may be affecting God's miracle. Because your mind will be full of the knowledge and wisdom of this art. You always doubt God's process. Honore. And the Kakoshekini. Hymn 326. Hymn 326. Hymn 326. Ọ̀nà àrà ni Olúwa. Ó ní ọ̀nà àrà ni Ọlọ́run wa.
Gba ṣiṣẹ́ rẹ̀ láyé. Gbà ń ṣe iṣẹ́ rẹ̀ láyé. Àrípasẹ̀ rẹ̀ lórí òkun. Àrípasẹ̀ rẹ̀ lórí òkun. Ogun ìgbì lẹ́ṣin. Gbọ́ mi dáadáa. Ọ̀nà àrà ni Ọlọ́run wá gbà ń ṣe iṣẹ́ rẹ̀ láyé. Àrípasẹ̀ rẹ̀ lórí òkun. Ó ṣe kí ni sà? Ogun ìgbì ní ẹṣin. Now, báwo la ṣe ń sọ igi sómi tí igi mú àké jáde? Ọ̀nà àrà. Ọ̀nà àrà. Ó sọ fún Peter, ó ní èmi ni ìwọ máa gbọ́. Peter dẹ̀ rìn lórí omi. Ọ̀nà àrà. Ọ̀nà kí ni mo pè? Ọ̀nà àrà. Let me tell you one thing. By the time you begin to run the process of God with earthly wisdom, you will run at a loss. He will make a way, but follow his own way. If you feel you have a way that you want to follow, you will miss his ways. His ways are unpredictably mysterious. They are miraculous. Oh, lè rí díẹ̀. Ọ̀nà àrà lọ́lọ́run gbà ṣiṣẹ́ rẹ̀ láyé. Àrípasẹ̀ rẹ̀ lórí òkun. Yes, ogun ìgbìlẹ̀ṣin. Ọ̀nà rẹ̀ ọlọ́gbọ́n ayé ò mọ̀, professor ò mọ̀, medical doctor ò mọ̀, engineer ò mọ̀. Ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀. Wọ́n wá títí. Àgbà táwọn scientists ṣe research dé ibi kan wọ́n ní kò sọ́lọ́run. You know why? Because kò yé wọn. Wọ́n ní there is no God, but there is a force. Kí ni force yẹn? Ọlọ́run gangan ni force. Ọ̀nà rẹ̀ ẹnìkan ò mọ̀. Àwa márìtì. Ó pa iṣẹ́ ìjìnlẹ̀ mọ́. Ó sì ṣe bí ọba. Má bẹ̀rù mọ́. Ẹni mímọ́. Ọ̀run tó ṣú bẹ́ni. Yes. Ó kún fún àánú. Ọ̀run tó ṣú ikú fún àánú. Yóò rọ̀jò ìbùkún sórí yín. Á rọ̀jò ìbùkún. Má ṣe dá Olúwa lẹ́jọ́. Má dá Olúwa lẹ́jọ́. Ṣùgbọ́n gbẹ́kẹ̀rẹ̀ lé. Ibi tí problem wà nìyẹn o. We doubt him, we judge him, we complain. Má ṣe dá Olúwa lẹ́jọ́. Ṣùgbọ́n bí nǹkan mi bá ṣẹlẹ̀, Ọlọ́run gan pàápàá, ṣùgbọ́n wọ́n ló ń lọ church, báwo lọ́lọ́run ṣe máa lá òkìrùn, má dá Olúwa lẹ́jọ́. Ṣùgbọ́n gbẹ́kẹ̀rẹ̀ lé. Yes. Bẹ́ẹ̀ sọ rò pé ó bínú. Bẹ́ẹ̀ tó rò pé ó ń bínú. Inú rẹ̀ tó sí. Inú ẹ̀ lè máa dùn. Iṣẹ́ rẹ̀ fẹ́rẹ̀ yìí. Dúró. Bẹ́ẹ̀ tó rò pé ó ń bínú. Inú ẹ̀ lè máa dùn. Ìgbà mi tó lè rò pé inú ẹ̀ ń dùn. Ṣé ló ń bínú? Ọlọ́run ò ní bínú sí wa nínú ìbínú rẹ̀. Àmín Jésù. Iṣẹ́ ìfẹ́ yìí wá ná. Iṣẹ́ ìfẹ́ yìí wá ná. Yóò máa hàn síwájú. Bó tilẹ̀ korò ní òní. Bó tilẹ̀ korò lónìí. Ó ń bọ̀ wájú lọ́la. Amen. Ìtì Dáfídì sọ pé bẹ́ẹ̀ kó bá pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Gbogbo ẹni fi omijé rìnrìn àjò rẹ̀ lónìí mo pa láṣẹ. Ó korò lónìí ni ní ìwòyí ọ̀la rẹ̀ wà á rí àdùn ayérayé. Àmín Jésù. Afọ́jú ni aláìgbàgbọ́. Ó ní afọ́jú ni aláìgbàgbọ́. Kò mọ iṣẹ́ Ọlọ́run. Kò mọ iṣẹ́ Olúwa. Ọlọ́run ni olùtùmọ̀. Yóò mọ ọ̀nà rẹ̀ yé ni. Yóò mú ọ̀rọ̀ rẹ̀ yé ni. Nísòro afọ́jú ni aláìgbàgbọ́. Olóṣè sọ lẹ́ẹ̀kan pé àìgbàgbọ́ bìlà tèmi lolúwa. Bó bá rin ayé rẹ̀ gẹ́gẹ́ bí aláìgbàgbọ́, afọ́jú ni ẹ́. Afọ́jú dẹ̀ rí kò sí bó ṣe máa rìn tí ò ní kọlu nǹkan. Àfi tó ń bá mú rìn. So aláìgbàgbọ́ wọ́n fi wé afọ́jú. What a comparison. Afọ́jú láláìgbàgbọ́ ẹ. Afọ́jú láláìgbàgbọ́ Yésù. Orí ẹ̀mí kò mẹ̀mí ó ẹ. Afọ́jú láláìgbàgbọ́ Yésù. Aláìgbàgbọ́ àti afọ́jú the same ballgame. So aláìgbàgbọ́ fẹ́ràn láti bí lọ Baltimore. Bí mọ́tò gba á gbà nǹkan lọ́nà torí pé afọ́jú ni. That is why I feel pé ẹnikẹ́ni tó bá ti jẹ́ aláìgbàgbọ́ òun tètè rí nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run. God will make a way. But there are criteria you must follow. One, tí mo sọ fún ẹ, believe him, obey him, trust him, and dwell in him. Kọ́kọ́rọ́ méjì tí mo fẹ́ fún wa lẹ́ni nìyẹn. Àkọ́kọ́ ni mo fún wa, mo fẹ́ fún wa kejì báyìí, àwa gbàdúrà. Kọ́kọ́rọ́ àkọ́kọ́, believe him, obey him,
Trust him and dwell in him. Because when you believe him and you trust in what you believe, when you obey his commandments and you live in him by doing his will, there is no time you pray that will answer. Second key, as I round up. Second key, show mercy to others despite your condition. If you really want God to make a way for you, show mercy to others despite your condition. Ebi lè máa pa ẹ́ bọ́ àwọn ènìyàn. Ebi lè máa pa ẹ́ feed àwọn ènìyàn. Aṣọ tó ní lè jẹ́ mẹ́ta fún èèyàn kan ní nǹkan nínú ẹ̀. Despite your condition. Let us see the Bible. There are people that God showed mercy on. Their conditions were not so good. Despite their condition, they rendered help. So, show mercy unto others, despite your condition. Amen, somebody. Amen. Let us see the book of 1 Kings 17, verse 1 to 7. 1 Kings 17, verse 1 to 7. 1 Kings 17, verse 1 to 7. And Elijah the Tishbite, Read fast and be spiritual. Yes? who was the inhabitant of Gilead, Yes? said unto Ahab, Mm-hmm. As the Lord God of Israel liveth, before whom I stand, there shall not be dew nor rain these years, but according to my word. And the word of the Lord came unto him, saying, Get thee hence. That is somewhere you continue from verse 8, 9. Now, Elijah saw ìran pé kò ní sí òjò, verse 8 and 9. Wọ́n ní kò ní sí òjò fún àwọn ọdún kan. Now, koríko gbogbo ẹgbẹ́ ní ìlú, irúgbìn ò dàgbà. There was famine. And God told him to go to a place. Sarephat, verse 9. Arise, get Yes, thee yes, yes, to yes, yes. Zarephath, which belongeth to Zidon, and dwell there. Dwell there. Behold, I have commanded a widow woman there to sustain thee. I have commanded a widow woman to sustain thee. Yes? So he arose and went to Zarephath. And when he came to the gates of the city, behold, the widow woman was there gathering up Ó rí sticks. obìnrin opó kan tó ń ṣa igi jọ. Yes? And he called her Ó pe and obìnrin opó said, náà, ó wí pé, Fetch me, jọ̀ọ́, I pray thee, bu omi díẹ̀ fún mi wá a little water in a vessel, nínú ohun èlò that I may drink. kí èmi kí ó lè mu. And as she was going to fetch it, Bó sì ti ń lọ bu omi náà, she called unto her ó tún sọ fún and said, ẹ Bring me, ẹ I pray thee, uh-huh, a morsel of bread in thy hand. uh-huh, And she said, As the Lord thy God liveth, I have not a cake, okay, but a handful of meal in a barrel, and a little oil in a cruse. yes, And behold, yes. I am gathering 2 sticks, I'm gathering 2 that I sticks. may go in and dress it for me and my son, Kémi àtàwọn ọmọ mi that ká we lè may- jẹ́ kí a sì kú. that we may eat and die. Elijah sì wí fún pé, má bẹ̀rù, lọ kí o sì ṣe gẹ́gẹ́ bí mo ti wí, ṣùgbọ́n tètè kọ́ ṣe àkàrà kékeré fún mi wá nínú rẹ̀ kí o sì mú fún mi. Lẹ́yìn náà kí o ṣe tìwọ àti àwọn ọmọ rẹ̀. Listen, wait there. Ohun tó ṣẹlẹ̀ bí mo mọ̀ pé kò sí mẹ́mbà church wa kan tá a rọ́jú ẹ̀. Ìwọ náà tó dẹ̀ ń gbọ́ mi online, o ò lè ṣe. Now, obìnrin yẹn ní oúnjẹ kékeré tó kù sí ilé ẹ̀ tó fẹ́ jẹ torí ìyàn ti mú. Ó ti believe pé after táwọn bá ti jẹ oúnjẹ yẹn, ebi ló máa pa òun àti àwọn ọmọ òǹkú. Wòlíì wá ní kó bomi wá. Àṣẹ scope ni wòlíì lò. Lẹ́yìn tó lọ bomi fún wòlíì wá ní oúnjẹ kékeré tí wà tọ́mọ ẹ fẹ́ jẹ yẹn fún mi mo fẹ́ jẹ. Ẹjọ́ mà, ẹjọ́ sà, tó bá jẹ́ ẹ̀yin ni, àǹtí. Can you say the truth? What will you do? You have the little food that is going to sustain you and your child or your children for the day. Because by tomorrow, you are sure that you will die of hunger.
and the prophet came and said, that food that you want to eat, let me eat it first. You will never release it. Wàá kàn wò wòlíì pé ṣe pé bàbá yìí ní problem. Pé irú wòlíì àtẹnujẹ wòlíì eléyìí, wàá tún kọrin fún. Wàá kọrin fún orin kan àti wọ́n kọ pé Olúwa máa fi ọ̀pá ìyà lérú mi lọ́wọ́. Olúwa máa fi ọ̀pá ìyà lérú mi lọ́wọ́. Adéwọlé ẹbí wòlíì Ìwágbẹ̀kọ́. Wàá pè lórúkọ wòlíì Ìwágbẹ̀kọ́. Wòlíì olè. Wòlíì kíní kan. Wàá bu. Ṣùgbọ́n obìnrin yẹn ò ṣe bẹ́ẹ̀. If you want God to make a way for you, number 2 criteria, show mercy unto others despite your condition. The woman showed mercy unto the prophet despite her condition. Now, after she has done that, verse 14, ó ní nítorí báyìí ni Olúwa àwọn ọmọ Ísírẹ́lì wí, ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣòfò, bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kì yóò gbẹ títí di ọjọ́ tí Olúwa yóò rọ òjò. Òun sì lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíjà àti ohun tí obìnrin náà àti ohun àti aráalé rẹ̀ wọ́n sì jẹ ní ọjọ́ púpọ̀. Ìkòkò ìyẹ̀fun náà kò ṣòfò, bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kò gbẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti pa Èlíjà sọ. Ẹ̀sà kálọ́bìnrin yẹn kàwé díẹ̀ ni ohun tó ṣẹlẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀. Àwọn ti kára? Okay, yeah. Kálọ́bìnrin yẹn kàwé bó lọ skul. Ohun tó ṣẹlẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀. A sọ fún ẹ pé wòlíì, are you alright? I'm just gonna eat this food and that's my last and you're telling me to bring it. I will pay surely my wa okay. So nígbà míì tó bá ti kàwé jù tó gbọ́n jù, wàá dilute process Ọlọ́run pẹ̀lú ọgbọ́n ayé láìmọ̀, unconsciously, unknowingly, wàá ti mix ẹ̀ pọ̀. Má jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ̀. Reasons why the ways of God are not made manifest in your life is because you are too wise. You are too wise. O ti gbọ́n jù. Kọ́ tó ṣẹlẹ̀ o ti dilute, o smart gan. Wàá ti wá dilute lọ ọ̀rọ̀ Ọlọ́run ní ìtumọ̀ torí inú miracle, inú òpè lọ́lọ́run ti ṣe miracle. Out of foolishness, ènìyàn lọ́lọ́run ti ṣe miracle. There is nothing called miracle. No process to pure. When the process is pure, God will not operate. But when it seems impure, when it seems impossible, that is when He does His own miracle. But you need to understand God and the way He works. For you to enjoy God, say that, my dear. For you to enjoy God, you need to understand Him and know how He works. I keep saying it. Agbára Ọlọ́run ibi tó ti ń ṣiṣẹ́. Okay, ẹ wo Peter ní Luke 5, gbogbo òru ni wọ́n fi pẹja, wọ́n rí ẹja pa. Wọ́n wà lójú òkun where there was silence, wọ́n rí ẹja pa. Now ọkàn yẹn ti dé shore. Jésù bá wọn sọ ó ní tìsí ibú fún àkópọ̀. Ó yẹ kó kọ́ wo Jésù pé ìwọ mọ̀ pa ìjà ni, èmi professional fisherman. Ìwọ ọmọ carpenter ní gbà wọn lábí ẹ. So you know, but he never doubted it. Ó jí báyìí lẹ́ẹ̀kan náà, àwọn ẹja gbóhùn ẹlẹ́dàá wọn, wọ́n sáré wọnú àwọn, wọ́n kó àkókò ẹja. Always believe Him. Don't be too wise. Gbogbo àwọn tó wise nínú Bíbélì wọn ò jèrè Ọlọ́run. Wọn ò jèrè Ọlọ́run. Àwọn tó fi àgọ̀ tẹ̀lé àwọn ló jèrè ẹ̀. Orin Sákíù ó lọ górígi kó ba lè rí. You won't do that. Àwọn tó wise lójú wọ́n rí ọwọ́ ẹ̀. Àwọn tó go extra mile, don't believe, àwọn ló rí ọwọ́ náà. So for you to enjoy that, God will make a way. That way that God will make, for you to enjoy it, you must believe Him, obey Him, trust Him, dwell in Him. That is one. Number two, you must show mercy to others despite your condition. The last meal of that woman
He gave it to the prophet. Abraham was childless at 99. He saw 3 men outside. Out of the abundance of favor that he can do, he went to beg them to his house. That these people must be tired. They will need water. They will need this. He invited them to his house. He fed them. 3 people came. He went to kill a whole cow. Yo, even your Ikore, they kill 1 cow. But this person had just 3 visitors. He went to kill a whole cow. That is to tell you how generous he is. And out of that generosity, God manifested. He never knew they were angels. He had a divine visitation from heaven because he had always been a generous man. If you want God to make a way for you, be generous. Show mercy unto others. He has said it in Isaiah 41:17 and Isaiah 43:16 that he will make a way. Only èmi yóò la ọ̀nà nínú òkun 41. Yes, 41:17. Isaiah 41:17. Let me round up in 2 minutes. Isaiah 41:17. Oh. Nígbà tí tálákà ti aláìní wá omi tí kò sí tí àwọn wọn sì gbẹ fún òǹgbẹ, èmi Olúwa yóò gbọ́ tiwọn, èmi Ọlọ́run Israẹli kì yóò kọ̀ wọ́n sílẹ̀, èmi ó sì ọ̀dọ̀ nígbà gíga. Nígbà tí tálákà àti aláìní ń wá omi tí kò sì sí, tí àwọn wọn sì gbẹ fún òǹgbẹ, èmi Olúwa yóò gbọ́ tiwọn, èmi Ọlọ́run Ísírẹ́lì kì yóò kọ̀ wọ́n sílẹ̀, èmi yóò ṣí odò níbi gíga àti orísun omi láàrin àfonífojì, èmi yóò sọ aginjù di àbàtà omi àti ilẹ̀ gbígbẹ di orísun omi. That is God speaking. Ohun tí ò lè ṣe é ṣe normally, Ọlọ́run ló máa ṣe. He will make a way. All you need to do is to follow him and believe him. Rise on your feet. Ọba Ọlọ́run sọ, Olúwa, ó ti bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí that you will make a way. Lord, the power to believe you fully, the power to trust you totally, the power to follow you totally, give it unto me. Begin to pray. Agbára tí máa fi gbà ọ́ gbọ́ dé òpin. Agbára tí máa fi tẹ̀lé ọ dé òpin. Agbára tí máa fi ṣe ìfẹ́ rẹ dé òpin. Olúwa gbé wọ̀ mí. Ó yá gbàdúrà. Gbàdúrà. Torí bí o bá ṣe tí mo ń sọ yìí, Ọlọ́run kì í la ọ̀nà. Kò ń dédé la ọ̀nà. There are criteria you have to meet up with. Gbàdúrà. For God to make a way, you must believe him, you must trust him, you must obey him, you must dwell in him. The power to believe you fully. The power to dwell in you. The power to trust you. Oh Lord, give it unto me. Begin to pray. Begin to pray. Begin to pray. Magbadua. Magbadua. Gbàdúrà. Àdúrà mẹ́ta péré ni mo fẹ́ gbà. Ó ti ń gba ìkíní ó kù méjì. Sọ̀rọ̀ dáadáa. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Wá gbàdúrà. Ẹlẹ́ẹ̀kejì, wá sọ fún Ọlọ́run gẹ́gẹ́ bí àkórí pé God will make a way. Olúwa gbogbo ọ̀nà tó dí nínú ayé mi ó yá la ọ̀nà. Ibi tí mo rò pé ọ̀nà kò sí, Ọlọ́run la ọ̀nà. Ibi tí mo rò pé kò ṣeé ṣe, Olúwa yà mí lẹ́nu. Ó yá máa gbàdúrà. Ọlọ́run mi ẹlẹ́dàá mi yọ sí mi wẹ́rẹ́. Máa gbàdúrà. Ọlọ́run mi ẹlẹ́dàá mi yọ sí mi wẹ́rẹ́. Ibi táyé rò pé kò sọ̀nà yọ sí mi wẹ́rẹ́. Ọlọ́run mi ẹlẹ́dàá mi yọ sí mi wẹ́rẹ́. Olúwa la ọ̀nà fún mi níbi tí ọ̀nà kò sí. Ẹ kọ́ bèbè òpópó, ẹ la ọ̀nà, ẹ la ọ̀nà, ẹ la ọ̀nà. Job 14:7. Máa gbàdúrà.
máa gbàdúrà Olúwa ńlá ọ̀nà Olúwa ńlá ọ̀nà ibi tí mo rò pé ọ̀nà kò sí ibi tí ayé rò pé ọ̀nà kò sí lọ́lọ́run mi lànà o máa gbàdúrà. Ó lànà fún Mósè létí òkun ó lànà fún Áánà lọ́jọ́ ogbó ibi tí ayé rò pé ọ̀nà kò sí lọ́lọ́run mi lànà o gbàdúrà. Ẹni tí ayé rò pin lélẹ́dùmarè ọba ń gbé ga Olúwa la ọ̀nà fún mi ìkóríta tí ọ̀nà ti dí mọ́ mi Ọlọ́run la ọ̀nà bàbá mi la ọ̀nà olùlànà ni ọ́ Ọlọ́run tí ń la ọ̀nà fún àwọn ẹ̀dá la ọ̀nà fún mi lànà kò mí ò rí mi o lànà kò mí ò rí mi mẹ́mọ̀ sí wáyé o lànà kò mí ò rí mi la ọ̀nà. Gbàdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. The last prayer mo wà ní Job 14 verse 7 to 9. For there is hope of a tree, Nítorí àbá wà fún igi if it be cut down, bí a bá ké lulẹ̀ that it will sprout pé yóò again, sì tún sọ and that the tender branch thereof àti pé ẹ̀ka rẹ̀ tuntun will not kì cease. yóò dá. Yes. Though the roots Bí thereof gbòǹgbò rẹ̀ wax tilẹ̀ old di ogbó nínú in ilẹ̀ the earth, and the stalk thereof die tí in the ground, kùkùté rẹ̀ sì kú ní ilẹ̀. yet though the scent of water Síbẹ̀ is nígbà and tó bá gbòòrò mi bring forth bulbs yóò like the sọ plants. yóò sì yọ ẹ̀ka jáde bí ewéko. Gbàdúrà yìí Olúwa gbogbo ibi tí mo ti sọ ìrètí nù Olúwa o gbogbo ibi tí mo ti sọ ìrètí nù gbogbo ohun tí mo sọ ìrètí nù lé lórí Olúwa jẹ́ ó sọjí Olúwa yà mí lẹ́nu ó ní bí igi yìí bá tiẹ̀ kelulẹ̀ ọjọ́ tó bá gbóòórùn mi á tún sọjí ohun tí mo ti finish nínú ọkàn mi pé kò possible mọ́ Olúwa jẹ́ ó gbóòórùn mi jẹ́ ó sọjí ìyanu ṣẹlẹ̀ sọ́dí àdúrà. Yes. Ìrètí ń bẹ fún igi tó kú sábà odò bó bá gbọ́rọ̀ mi yóò sì tún sọjí. Ajagun má bẹ̀rù tẹ̀síwájú nínú ogun Jésù tí wọ́n ń jà fún yóò gba ẹjọ́ rẹ̀ rọ̀. Ìrètí ń bẹ fún igi tó kú sábà odò gbàdúrà bó bá gbọ́rọ̀ mi yóò sì tún sọjí. Ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́ láàárọ̀ yìí ni ìró mi. Ayé rẹ ni igi tó kú sábà odò torí pé o gbọ́ ọ̀rọ̀ yìí lónìí ayé rẹ padà gbọ́ ọ̀rọ̀ omi igi náà kò sọjí kó mú èso jáde. Má gbàdúrà ìrètí ń bẹ fún ọ ìrètí ń bẹ o ìrètí ń bẹ o ìrètí ń bẹ o fẹ́ni tó bá ní Jésù. Ó bẹ ìrètí ń bẹ o máa gbàdúrà ìrètí ń bẹ o ìrètí ń bẹ o fẹ́ni tó bá ní Jésù. Ó bẹ máa bèrè tí ọkàn rẹ fẹ́ ohun tó fẹ́ kí Ọlọ́run kó la ọ̀nà lé lórí máa bèrè báyìí. Ìrètí ń bẹ o ìrètí ń bẹ o ìrètí ń bẹ o fẹ́ni tó bá ní Jésù. Ó ń bẹ ìrètí ń bẹ fún ọ. Ayé ló rù ọ́ pin ọ̀run ò rù ọ́ pin torí pé ayé rù ọ́ pin gan lọ́run ṣe ní ayé rẹ̀ lò láti fi dábìrà àwọn ògo. Ìrètí ń bẹ o ìrètí ń bẹ o ìrètí ń bẹ o fẹ́ni tó bá ní Jésù. Ó bẹ
Gbàdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Orúkọ Jésù. Àmín Jésù. Orúkọ Jésù. Àmín Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Àmín Jésù. Olúwa gbọ́ ọpẹ́ wa. Àmín. Olúwa gba ìyìn wa. Àmín. A ti bá àwọn ènìyàn rẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ ti fi sí wa ní àyà wípé ẹ̀yin yóò la ọ̀nà, that you will make a way. Lord, we are praying every areas of their life that they need you to make a way. Father, before their faith begin to go weary, Father, make a way in the name of Jesus. Amen. Kó tó di pé ìgbàgbọ́ tí wọ́n ní sí ọmọ ṣá, kí ìgbàgbọ́ yẹn tó ní àbùkù, Ọlọ́run bá mi la ọ̀nà fún wọn. Amen. Wọ́n ń ṣàmì torí wọ́n gba ọgbọ́n ni o. Wọ́n ń ṣàmì torí wọ́n trust yín. Wọ́n ń ṣàmì torí pé wọ́n mọ̀ pé ẹ lè ṣe. Olúwa ń tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ ní criteria náà rí. Olúwa torí pé wọ́n gbà yín gbọ́, Ọlọ́run ìyanu kó ṣẹlẹ̀ láyé wọn. Àmín Jésù. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà. Àmín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Offering time. Blessing. Let us bring our offering before the throne of grace. Can I have the tray there? For those of us that are doing Zelle and Cash App, it is time for offering. Your tithes and your offering, let us put it together. Begin to pray wherever you are. And Lord, bless my offering this morning. Bless my tithe. I'm using it to sow a seed to the glorification of your name. Father, don't ever let me be in need of any good thing in life. I don't want you to be in need. That is why I'm urging you to pay your tithe and to offer this offering before his throne. He has made a promise in the book of Malachi that bring all tithe to my house and I will open the doors and gates of heaven to you. Begin to pray. Bring your prayers to an end. In Jesus' name we pray. Amen. Olúwa bùkún ọrẹ wa. Àmín Jésù. Ya ọrẹ wa sínú. Àmín. Gbogbo ọwọ́ tó fi sínú ìṣúra rẹ jẹ́ kí wọ́n di alábùkún fún. Àmín Jésù. Ògo yín kó farahàn láyé. Àmín Jésù. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. That is the end of today's service. Let us stretch forth our hands and make our supplications known to Almighty God. Máa bèrè ohun tí ọkàn rẹ ń fẹ́. Bèrè ohun tí ọkàn rẹ ń fẹ́. Ìrètí ń bẹ o. Ìrètí ń bẹ o. Ìrètí ń bẹ o. Fẹ́ni tó bá ní Jésù. Ó ń bẹ. Yes, Lord. Máa gbàdúrà. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Mú àdúrà náà lọ sí òpin. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá. Mímọ́. Oore ọ̀fẹ́ ti ọmọ. Mímọ́. Oore ọ̀fẹ́ ti ẹ̀mí mọ́. Ẹ sọ̀kalẹ̀. Ẹ sọ̀kalẹ̀ kí ẹ bàlẹ́ àdúrà wa. Àmín Jésù. Àṣẹ kó gun ìbéèrè wa. Àmín Àti Jésù. bá yín sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́. Ẹ̀yin ni ọba arínúròde olùmọ̀ràn ọkàn. Ẹlòmíì kan ń jẹnu wúyẹ́wúyẹ́. Ọkàn rẹ̀ ló fi ń sọ̀rọ̀. Ẹ̀yin ni Ọlọ́run tó rí ọkàn wa ju àwa lọ. Òun náà tí ẹ tọrọ Ọlọ́run kó mú lọlé àṣẹ. Àmín Jésù. Òní jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi kí ó ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ Ọlọ́run òdodo mi. Tó bá rí bẹ́ẹ̀, àṣàrò ọkàn rẹ tó ò lè bá ènìyàn sọ. Bàbá mi ò lónìí ó yá mú lọlé àṣẹ mi. Àmín Jésù. God will make a way. Bàbá, gbogbo àwọn ènìyàn yìí tó ń wojú rẹ fún ọ̀nà. Olúwa bá mi lànà ayọ̀ fún wọn. Àmín Ẹ Jésù. lànà àbáyọ fún wọn. Àmín. Ẹ lànà àṣẹ. Àmín, àmín, àmín. Mẹ́ta mẹ́ta. Hallelujah, hallelujah, hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Iye, iye, iye. Ẹ ṣe àlàáfíà. Ẹ ṣe àlàáfíà. Ẹ tún ṣe àlàáfíà. God bless you in the name of Jesus. Amen. So I'll see you again for an interactive Bible study on Wednesday. Happy Sunday to you all.
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Amen. Amen. Children of God, I welcome you to another glorious Sunday. Welcome to the presence of the Most High God. Join us as we will be singing to honor our God, to exalt His holy name, for His goodness and mercy endureth forever. Láyé àti lọ́run, ẹ gbé Jésù ga, ẹ pòkìkí orúkọ rẹ̀, ẹ forí balẹ̀ fún. Láyé àti lọ́run, láyé àti lọ́run, ẹ gbé Jésù ga, ẹ gbé Jésù ga. Ẹ pòkìkí orúkọ rẹ̀, ẹ forí balẹ̀ fún. Ẹ pòkìkí orúkọ rẹ̀, ooo. Ẹ pòkìkí orúkọ rẹ̀, ẹ forí balẹ̀ fún. Ẹ jẹ́ kí a lọ síwájú Ọlọ́run wa. Ẹ jẹ́ kí a lọ júbà rẹ̀. Ẹ jẹ́ kí a pòkìkí orúkọ rẹ̀. Láyé àti lọ́run, ẹ gbé Jésù ga. Ẹ pòkìkí orúkọ rẹ̀. Ẹ forí balẹ̀ fún. Láyé àti lọ́run, láyé àti lọ́run, ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga. Ẹ pòkìkí orúkọ rẹ̀. Ẹ pòkìkí orúkọ rẹ̀. Ẹ forí balẹ̀ fún. Ẹ̀yin áńgẹ́lì ọ̀run, ẹ bá mi wólẹ̀ fún. Ẹ̀yin áńgẹ́lì ọ̀run, ẹ bá mi wólẹ̀ fún. Ẹ bá mi wólẹ̀ fún. Òun ló lórí àwọn áńgẹ́lì, ọba àwọn ọba, alóore o. Òun ló lórí àwọn áńgẹ́lì, ọba àwọn ọba. Ẹ sọ ti kú rẹ̀, ẹ sọ tàjíǹde rẹ̀. Ẹ sọ ti kú rẹ̀, ẹ sọ tàjíǹde rẹ̀ o. Ẹ sọ tàjíǹde rẹ̀. Ẹ sọ bó ti ń bẹ̀bẹ̀ lókè fún ìràpadà wa. Ẹ sọ bó ti ń bẹ̀bẹ̀ lókè o.